mi ò mọ ohun tó fi fẹ́ràn mi, èmi ò mọ ohun tí Jésù fi fẹ́ràn mi, àmọ́ mo mọ̀ pé ó fẹ́ mi lótìítọ́. I don't know why Jesus loves me. I can't explain why he sent for me. I don't know why he even appointed me and he sent Reverend Noah to me that I should go and build him a temple, a church. I don't know. I'm the first fruit in my family. From generation to generation to generation, I'm the first fruit. Hallelujah. Èmi ò mọ ohun tó fi fẹ́ mi o. Ṣé yìí mọ̀? Hello? My neighbors, do you know why Jesus loves you? Because of your good work? Because you are righteous? Hello? Because of your giving? Because you build a house for him where he lives? Let us be honest to ourselves. Èmi ò mọ̀, àmọ́ ó fẹ́ mi, ó dẹ̀ fẹ́ mi dójú ikú ni. I'm in the book of John chapter 13 this morning. Ó fẹ́ mi yéye, kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe sí i, àló fẹ́ mi. Ó fẹ́ mi, ọrùn ẹ̀ ni mo wà. Arọ mi tó bá dáràn ọrùn Jésù ló dá sí. Ọrùn bàbá God ni mo wà. Mo ti sá síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. I have hidden myself in a secret place. Psalm 91. No calamity will follow me in the name of Jesus. No hand of wickedness will overtake me in the name of Jesus. No weapon of the wicked, of principalities, of secret court will be effective in my life. And the Lord said, not only me, he called me and my children. The blood of Jesus speaks over them. The name of God Almighty, Yahweh, Jehovah, is written on them. They are light. They are light. Hallelujah. And when they are in the darkness, they are light to the darkness. The darkness work will be exposed. Praise the Lord. That John chapter 13 says, when Jesus knew that his hours has come, his assignment is about to finish, and the Passover feast is around, he sent them to organize the Passover feast. And during their feast, he now washed their feet. Hallelujah. He washed their feet. Lórúkọ Jésù, we will handle it. Jésù fẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn. He want to perfect their life. The Lord will perfect you. I'm saying the power in the word of God will perfect your life. Those the righteous, the children of God who have fell into the arm of demon or devil or witchcraft, the Lord will set you free in Jesus' name. He will bring you back. Hallelujah. Kò síbi tí ọwọ́ Ọlọ́run ò lè dé. The hand of Jehovah reaches everywhere that he has created. He will bring you out safely. He will bring you out with your glory. Gbogbo bí tán bá fi ògo, àyànmọ́, ìbùkún, kádàrá ẹnikẹ́ni tán fi pamọ́ sí, ìbàjẹ́ inú ilẹ̀, ìbàjẹ́ abẹ́ òkun, ibi yóò ìbàjẹ́ inú igi, ìbàjẹ́ inú afẹ́fẹ́, ọwọ́ Ọlọ́run yóò fà jáde. Ó ti rán ọ̀rọ̀ already pé kán lọ mú wọn jáde, kán lọ mú òǹdè jáde, kán lọ tú òǹdè sílẹ̀. Ó ti rán ọ̀rọ̀ already. Pétérù ní wúrà àti fàdákà wa ò ní, ṣùgbọ́n tá a ní nìyí, ó ní gbà orúkọ Jésù. Arọ yẹn náà sì òun náà ara ẹ ti wà lọ́nà, òun náà bá gbà
Pétérù bá fọwọ́ ó ràn lọ́wọ́ dé ó fọwọ́ fà sókè lórúkọ Jésù ọwọ́ ayérayé yóò fa ẹnìkọ̀ọ̀kan sókè yóò fa ẹnìkọ̀ọ̀kan sókè lónìí pàápàá àwọn tí ìsàlẹ̀ ti sú àwọn tó ń sunkún pé ìsàlẹ̀ sú àwọn èmi mọ̀ á parí ọdún ìláyọ̀ àtàlàáfíà. Ọlọ́run sọ fún Paul ó ní àwọn tó ń bá rìnrìn àjò yìí ó lóun fẹ̀mí wọn lé ọ lọ́wọ́ ó ní kò sí kankan tí ó kù lórúkọ Jésù kò sí kankan tí ó kù nù wa á gúnlẹ̀ láyọ̀. Ìnagijẹ dráìvà ibi iṣẹ́ wa kan nígbà kan nìyẹn á gúnlẹ̀ láyọ̀. Ẹ ti rí àwọn tó ń sáré àwọn tí wọ́n bá rán kó lọ sáré lólympic bọ́n bá ṣubú bó bá kù díẹ̀ kan dé ojú ìlà tán bá ṣubú báyìí ì máa ń dùn wọ́n gan. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ṣubú ó dùn wọ́n. Ìdẹkùn Sátánì Olúwa yóò finá jó dànù. All the righteous, those who fall, it's painful. Somebody who have been preaching, who have been praying for others, who have been increasing the kingdom of God, and suddenly he sleeps. It's not ordinary. It's the work of the devil and his agent demon. And I pray in the name of Jesus, the Lord will break all snare before every one of us. The Lord will fill all valley, all pit, and whoever dig pit will fall into it. Bíbélì sọ bẹ́ẹ̀ ó láwọn tó wa kòtò ni wọn ó jìn sí àṣìṣe ó bá wọn ó jìn sí. I greet all of you. Good morning. Today is Monday, abi 28. We are in the end of the month prayer. Don't blame me. We must enter new month as new me. Hello, as new you. Àtúnṣe gbọ́dọ̀ wọnú ayé wa. A gbọ́dọ̀ gbé ara àtúnṣe ẹ̀mí àtúnṣe a gbọ́dọ̀ gbé wọnú oṣù kọkànlá. Renew homo. Ó ń fọṣọ mọ́ dáadáa náà polówó yẹn páwọn ti tún ṣe. Ẹ̀mí mímọ́ o bàbá ọmọ ẹ̀mí mímọ́ yóò tún ẹnìkọ̀ọ̀kan wá ṣe. A ó sì gbé ògo tuntun wọnú oṣù kọkànlá. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ò ní bá mi wọnú ẹ̀ kí lẹ ti wí. Ó ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kò sí lẹ́nu mi kò sí lẹ́sẹ̀ mi àgádágodo kò sí lẹ́nu mi o. Èmi akọrin màá gbàdúrà màá ké pe bàbá. Gbogbo ẹni ká ẹ ṣe lópin oṣù yìí o kí ìrìn àjò oṣù kọkànlá lè dáa so that the Lord, the Almighty Father, the Son, Jesus Christ, the Holy Spirit will join us to walk through November successfully. I don't know. Hallelujah. It's painful. Ó ń dùn àwọn tó ṣubú yẹn ẹrù pọ̀ ń yọ̀ ni wọn ò yọ ó ń dùn wọn ni. Ọlọ́run ó ṣàtúnṣe. Ọlọ́run ó ṣe àtúnṣe ayé kọ̀ọ̀kan. Ó dẹ̀ rí ẹlòmíì yóò dìde yóò yìí tún máa sáré lọ. Wọ́n ti mú àwọn tó máa mú o ṣùgbọ́n ó ní wọ́n rán wá kóun complete race ni. Bẹ́ẹ̀ bá ṣubú ẹ dìde fall away ò dáa. Fall away into darkness is not good. If you fall, stand, arise and move forward. Why I like Kim Kardashian is because she fell many times. And with the support of her family, at times they even got lawyer. And she will pick herself up. I watched their family one day. Herself, Courtney and Chloe. They were breaking plates, expensive plates. Say they are breaking their sorrow. They are breaking their affliction. They are breaking yoke. They broke many plates. 3 of them. They were just smashing down plates. Báwọn ṣe mọ̀ nìyẹn. Àdúrà làwa mọ̀. Hallelujah.
ogun òkùnkùn kò ní borí ẹnikẹ́ni. Mo ló jáde. Ohun tí Jésù ṣe wá nìyẹn. Ó perfect àwọn ọmọ ẹ̀yìn, ó perfect wọn, ó fọ̀ wọ́n mọ́, ó fọ̀ wọ́n mọ́. Bẹ́ẹ̀ náà ni ó ń ṣe fáwa náà títí dìsìnyí. Ó wà lójú iṣẹ́, ó wà lójú iṣẹ́. John chapter 17 ó ti sọ fún Ọlọ́run, wọ́n wà nínú ayé o ṣùgbọ́n má jẹ́ káyé ó borí wọn. Ogun ayé kó má borí mi o. Ogun ayé ò ní borí mi, kò ní borí rẹ, kò ní borí gbogbo yín tó ń gbọ́ mi, kò sì ní borí àwọn ọmọ wa. Ìkan yẹn dá mi lójú, máa ń tèrè lóbo. Ìkan yẹn dá mi lójú. Ká máa kìlọ̀ fún àwọn ọmọ wa ni kán má rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Ẹ má rìn gbègbè Sátánì. Ẹ má bá Kánà ṣe pọ̀. Kódà unguided lives, kódà ó ti fi ẹ̀mí mímọ́, ó ti fi kúnnú wa. Authority and power ó ti fún wa, ó ti fún wa. Bá a bá wá lò ó, Ọlọ́run béèrè lọ́wọ́ Mósè, ó ní kí ló wà lọ́wọ́ rẹ? Ó lọ́pàá ni, ó ní jù sílẹ̀. Tí Mósè ò bá jù sílẹ̀ kò ní rí i pé ọ̀pá yẹn yí padà, ó dejò. Ó jù sílẹ̀, ó dejò, ó sá sẹ́yìn. Ọlọ́run ní bẹ̀rẹ̀ mú níbi ìdí yẹn, ó bá mú níbi ìrù, ó tún di ọ̀pá padà. Ohun tó mú lọ sójú ogun nílẹ̀ Egypt nìyẹn. Nígbà tó sì ń bọ̀, ohun tó fi parí ogun náà nìyẹn, ọ̀pá. Ó nà sí etí òkun. Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pá wà. Ìwé Míkà orí 7 ó ní shepherd, feed your flock with your staff. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn náà ló ní káwọn àwọn olùṣọ́àgùtàn fi máa bọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òtítọ́, ká má ro tara wa àmúlùmálà. Assumption kò wúlò. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni à ń sọ fún àwọn ọmọ. Èyí tí ìyá mi sọ fún mi, torí ìyá mi mo bá rìn gan. Èyí tí ìyá mi sọ fún mi mo ń lò díẹ̀ ní. À ń lò lórí iṣẹ́, à ń lò nínú ilé, à ń lò títí fún eternal life, everything, business, homemaking. You shall possess your possession. This month is for freedom. And every yoke will be taken off from us. Every yoke. Lágbára Ọlọ́run. Òfò ní ṣe wá. Ẹ bá mi kára lé, ọjọ́ ń lọ. Ẹ bá mi ṣàdúrà fún wọn pé yòókù nínú oṣù kẹwàá yìí, òfò ní ṣe yín. Tẹ́ bá mọ èrò tí Sátánì rò sí ẹnì kankan wa ni, à ń múra sádùúrà ju bá a ti múra yẹn lọ. À ń múra ni. Òun kò fẹ́ kí a dòmìnira. Ó sọ fún Ọlọ́run, ó ní o ti mọ di yí Jóòbù ká, ìwọ ká odi ẹ kúrò, kó fèmí àti ẹ lẹ̀. Láàrin ìjọ kan yóò gbà mí lọ́gàá. Ẹ lọ ka ohun tó ṣe fún Jóòbù, ṣó dáa ni? Kí lẹ̀ ṣe Jóòbù fún? Olúwa ò ní yọwọ́ lọ́rọ̀ wa. The Lord will not cast us away. He will not condemn us. He will not cast us away. He will not forsake us in the name of Jesus. He said it, Jeremiah 33. He said, they are saying that the people who believe me, I have cast them out. He said, never. And God is not a liar. It's not woman that will lie. I believe him, more than 100%. I believe him. Olótìtọ́ ni bàbá yẹn, kò ní fi wá tọrẹ fèṣù. Lórúkọ Olúwa, kò ní fi wá tọrẹ fèṣù o. Bàbá rere ni bàbá wa, èmi ni o. Kò ní fi wá tọrẹ fèṣù, ó dá mi lójú. Mo gbàgbọ́. Kò jẹ́ fi wá tọrẹ, abiyamọ tòótọ́. Kò ní fi wá tọrẹ, èmi mọ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ orúkọ Jésù yìí náà la fún arọ ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára.
táyé ẹ̀ yí padà tó dẹ̀ jẹ́ orúkọ Jésù yẹn ni ẹ̀ ń pè ẹ̀yin èèyàn mi, ayé wa yí padà, ayé àwọn ọmọ wa ó yí padà, iṣẹ́ wa yóò yí padà sí dáadáa, òkìkí Jésù ó kàn ná ayé wa, á dòmìnira, ìdè wa gbogbo ó já máa lè broko, ìdè wa gbogbo yóò já. Òjìji Pétérù òun ni wọ́n ń kọjá nínú ẹ̀ tán sì ń tàn tán rí ìwòsàn. Òjìji shadow of Peter, people just pass through the shadow, and those that are laid on the street, as Peter was just going, his shadow was falling on them and they were being set free. Ọlọ́run yóò sì yí padà títí dè ní kí ló dé? Àwọn Pétérù ò sì ta o, wọn ta anointing wọn, gbẹ̀yìn tẹ́ ẹ sọ di títà, ẹ sọ di títà. Olúwa ràn wá lọ́wọ́, Sátánì náà ni. Pétérù yẹn wọ́n bá ti gbàgbé ẹ. Àdúrà, ọpẹ́lọpẹ́ àdúrà, mo ń tẹnu mọ́ tẹ́nìkan bá ń sọ wípé àdúrà kò sí àdúrà ni, ò bá àgbà ní ìṣẹ́jú 5 bọ́lọ́run bá fẹ́ láàrin ìṣẹ́jú 5 yẹn yóò ṣe miracle. If you pray for 5 minutes, God is the one that answer prayer. Within that 5 minutes, God can do miracle, signs and wonder. If your own demand to be there 12 hours, all I want is that change will happen to every one of us. Marvelous changes will happen. We will all be set free and move forward. I like people who move forward. Hallelujah. I like fighters like Nehemiah. Nehemiah was building for God. He was doing what he was doing for God. Tobiah and Sanballat, they started mocking them and writing to the king, and they stopped the war for 2 years. But they kept praying. They kept on praying, hoping, keep hoping. And after 2 years, the king authorized that they should continue. They should continue. And they continued the work. And they prayed to God. God put this enemy to shame. And God put them to shame. They said, what? The feeble Jews. The feeble Jews. Whatever name they call us, Christian, the feeble Christian, or whatever. What are they? Let them call you. You just be righteous, be honest, be faithful. Let them call any name. Definitely we will be successful. I don't support all this wickedness, cheating. I don't support it. I don't support it. I don't support it. But then I believe the Bible. And I will stand in truth forever. Help me greet your neighbors, and let's go and greet the Father. Ele ṣe o, ele ṣe, ele ṣe o, ele ṣe. Mo ní ele ṣe o, ele ṣe. Èrò tí Sátánì gbà lórí onígbàgbọ́ ele ṣe. Àti ní Jésù lólùgbàlà o, ele ṣe. Jesus is with us till the end of the ages. That is what he said. And he has not changed it. He's with us. The thought of the evil one, the wicked one, will not be effective on any believer. Their plan will be nullified, cancelled. Isaiah chapter 8, God said they can gather together. They can hold meeting in the night, but he will scatter them. Lord Almighty is not a liar. He always scatter them every day. Do you think they are not holding meeting? They are holding meeting. Thank God. God is scattering them. He will scatter them. He will scatter them. Kò ní fà wá lé fẹ́ ọ̀tá lọ́wọ́. Kò lè fà wá lé wọn lọ́wọ́. Kò lè fà wá lé wọn lọ́wọ́. Ọlọ́run tó mú wa. Micah said, if the Lord is punishing me, it's for temporary, it's for a short time. He will show mercy to me.
bọ́lọ́run bá bínú sí olódodo fúngbà díẹ̀ ni aláàánú ni bàbá yẹn yóò fàánú tú bàbá fọ̀tún bọ́mọ wí káfòsì fámọ́ra òwe tí mo bá lẹ́nu màmá mi nìyẹn á tún fà wọ́n padà á fà wọ́n padà praise the Lord. Yá lọ gbàdúrà jàre, yá lọ gbàdúrà yóò dáa fún wa o á bọ́ lọ́wọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ákánì tó ṣojú kò ẹ̀mí burúkú ni ẹ̀mí ojú kòkòrò gbogbo àwọn ẹ̀mí tó ń yọ wá lẹ́nu ẹ̀mí ojú kòkòrò ẹ̀mí àgbèrè ẹ̀mí pé kí èmi náà ní kí ní gbogbo àsọra wa di politician àwọn náà fẹ́ ní gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè àá ṣe olúwa yóò finá pín wa níyà lórúkọ Jésù olúwa yóò finá pín wa níyà lórúkọ Jésù. The Lord Almighty will separate us and all the evil spirits that has crept into the church. He will separate us by fire, by Holy Ghost fire, by fire, by fire. The Lord will separate us. Jésù ó ní ilé Ọlọ́run ní ilé bàbá mi, ilé àdúrà ni ilé àdúrà ní ilé bàbá mi. Onírúurú ẹ̀mí ló sì ti wọbẹ̀, ẹ̀mí títà rírà, ẹ̀mí àgbèrè, aṣẹ́wó, ẹ̀mí burúkú, ẹ̀mí ìrẹ́jẹ, ẹ̀mí ẹ̀tàn, ẹ̀mí ẹ̀jẹ̀ ẹ tún tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀mí ẹ̀jẹ̀, gbogbo ẹ̀mí yẹn pátá Jésù ó finá jó dànù, yóò fọ ilé ẹ̀ mọ́, yóò clear ilé ẹ̀. Àgọ́ ara wa yìí tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ ni, kò yẹ kí ẹ̀mí burúkú wà nú ẹ̀ rárá. Gbogbo ẹ̀mí burúkú tó wà ní àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan iná kó gbé jáde kó jó dànù, iná ẹ̀ mọ́ kó gbé jáde, máa ń tẹ́rẹ́ lóbó, iná ẹ̀ mọ́ kó gbé jáde. Ó tó àkókò tá a fúnra wa wàásù fúnra wa bíi Dáfídì, ó ní ìwọ ọkàn mi jí, dúdú jí, àwọn ọmọ Ọlọ́run chọ́ọ̀chì ẹ jí, ẹ jí, kí ló dé? Ẹ jí gbogbo ẹni tí yà ń jẹ iná ẹ̀ tí ẹ̀ dìde, ẹ gbìyànjú ẹnu ọ sókè pé Olúwa fà mí sókè, ìsàlẹ̀ yìí sú mi, fà mí sókè, oko ẹrú sú mi. Ọlọ́run lòun gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì lòun fi sọ̀kalẹ̀ wá. Ìwé Ẹ́kísódù orí 3, ìṣe tó dákẹ́ pinpin sínú ìyà. Mo ti máa ń wàásù yẹn tipẹ́, kì í ṣèsìn tí n bá lọ Èkó tí n lọ Dòsùnmú lọ ra nǹkan, n ò lè ṣe kí n má ra àkàrà àti dùndún àwọn ọmọ Yíbò àtàwọn dùn tí mo wò kan ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ó lè ti pẹ́ tán ti ṣe, wọ́n lọ interview ẹ̀ Lẹ́gí TV, ó ní restaurant òun collapse, òun wá gbàdúrà sí Ọlọ́run, ẹnìkan wá ládùúrà ọ̀dà, ó kò lóun lọ bá prophet, ó lóun gbàdúrà sí Ọlọ́run, Olúwa kí ni kóun ṣe? Ó lóun ò gbọ́ nǹkan kan, ó ní ṣùgbọ́n gbà tóun tún padà lọ gbàdúrà tóun sùn, ó ní lòun bá lálàá pé kóun máa dín àkàrà. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ó ti ní different location, ó dẹ̀ dárúkọ gbogbo location yẹn, location, èyí tó wà lágége, èyí tó wà ní kinní kan Àbẹ̀sẹ̀, èyí tó ó ti ní. Ó ti tún ṣe pákéjì èyí tó ń gbé ti lọ́ǹṣì sí, fried potato àtàkàrà àtàtà, a tún fi kóòkì sí ẹ̀gbẹ́ kan. Èyí tó ń ṣe láàárọ̀ àkàrà àti búrẹ́dì, òun náà dẹ̀ ti gbàyàn, olóhùn ti gbàyàn tó pọ̀, òun náà wọn tó ń wáṣẹ́ wá pọ̀ gan. Àyẹ̀kẹ́, gbogbo wo ò lè di Dangote tán, ẹ má jà tanra wa jọ, ẹ já lọ gbàdúrà. Gbogbo wo ò lè di Dangote, ṣùgbọ́n gbogbo wa ló lè dòmìnira, tó lè máa pàṣẹ ilé rẹ, tó lè máa jẹun tó wọ̀, tó lè máa wọṣọ tó wọ̀, tí ò ní ṣẹrú ẹnikẹ́ni, tó ní yáwó, tó ní jẹ gbèsè. Mo ń tẹnu mọ́ Nàìjíríà dá, Amẹ́ríkà ara máa ta mí ni. Wọ́n nílẹ̀ wọn ò lè lò, wọ́n lè gbin nǹkan síbẹ̀, àwọn ìgbà ó káńsù ló gbà ó. Kí ló dé? Òwe bówó yín lẹ fi rà á. Nílùú tàwa àgbé káńtà síwájú ilé wa. Nígbà mo lórí ọ̀fẹ́ tí mo lọ Ghana lọ́dún tó kọjá, gbogbo ẹnu ọ̀nà wọn náà ni wọ́n káńtà kún.
ṣọ́ọ̀bù wọn á yọ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ káńtà wà ń bẹ́ẹ̀ yóò ṣe èyí tó ń dín ẹja èyí tó ń yan àgbàdo èyí tó ń ṣe bọ̀ọ̀lì èyí tó ń ta bisikíìtì èyí tó ń ta bárò oníkálukú wọn lẹ́nu níwájú ilé wọn kì í ṣe ìlú òyìnbó kì í ṣe Amẹ́ríkà ilé tó fowó ẹ̀ rà wọ́n á tún máa pàṣẹ bó ṣe lò ó ẹ̀rù á tún máa bà wọ́n láti lò ó ń ká mi lára ni mo níyè iwájú páàkì làwa tiẹ̀ wà mo ní kó jẹ́ Nàìjíríà ni kí n gbé káńtà lẹ̀ kí n tó oríṣiríṣi nǹkan síbẹ̀ oríṣiríṣi nǹkan community mi kó jẹ́ mi ni mò ń supply wọn wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé mọ́tò lọ sí store kan lọ ra níbo ń ti ra gbogbo ẹ̀ síbẹ̀. ká lọ dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn bàbá dáadáa onítọ́jú wa bàbá yẹn dá sẹ́ẹ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ó fẹ́ wa à ń ṣẹ̀ ó ń dáríjì wá bó sì nà wá náà fúngbà díẹ̀ ni á tún fà wá mọ́ra bí ọmọ onínàkínà ẹja kì í ẹ bá mi kí Jésù pé ó ṣeun ẹ má bá mi kí Jésù pé ó ṣeun bàbá tí ò dójú àdúrà tì mí ẹ bá mi kí Jésù pé ó ṣeun Ọlọ́run tí ò ta wá nù tí ò kọ̀ wá sílẹ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ ẹ̀ let's thank God who loves us even when he chastises us his love is showing love he's doing it with love he can never cast us away. Let's thank him. Heavenly Father, we shout hallelujah, hallelujah, glory to you. We return all glory, all honor, all praises to thee. You deserve it. Hey, there is no other God like you. No one can do what you are doing. No one as powerful as you. No one as loving as you. No one as caring as you. Hey, we therefore return all glory to you, Father. We say thank you. Thank you, Father, for bringing us to the end of October and for opening new month to us with all the blessing that we will need to walk through it and all the anointing and power. Thank you, Lord. In Jesus' name, amen. Amen and hallelujah. Let us go and pray. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run. You have to fight for your right, Fight for freedom. It's not free. Nehemiah, they put sword beside them and they were building the wall, ready to fight. He said, whenever we see the enemy, we will blow trumpets and let's gather together and fight. Maybe the enemy saw them. It's written there that when the enemy knew that their plot has been exposed, and Nehemiah group are ready for them, they did not show up. Bó bá ń gbàdúrà ọ̀tá rẹ̀ ó sá, ẹ̀mí burúkú yẹn náà yóò sá fún ọ. Toró o ní bàbá tó lè gbójúlé olólùrànlọ́wọ́, ẹ̀mí mímọ́ ràn ọ́ lọ́wọ́ ò lè dá ogun yìí jà. Ogun tí ò ṣe é dájà ni. Já lọ gbàdúrà. Olúwa má fà mí léfẹ̀ẹ́ ọ̀tá lọ́wọ́. Psalm 121 mo gbójú mi sókè sí ọ níbi tí ìrànlọ́wọ́ mi ó ti wá. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Ìrànlọ́wọ́ tí ó sọ mí dòmìnira. O tún lè gba Psalm 91 mo ti sá síbi ìkọ̀kọ̀ rẹ̀. Arúgbó ọjọ́ o. Ọlọ́run àwọn ọmọ ogun mo ti sá síbi ìkọ̀kọ̀ rẹ̀ gbà mí lágbàtán tọmọtọmọ. Búburú kan má jò ṣubú lù wá. Àjàkálẹ̀ àrùn má jò ṣẹlẹ̀ jàmbá. Àní rí jàmbá. Àní ríṣẹ́. Bó bá ṣe fẹ́ ni kó ṣe gbàdúrà o mọ bí wọ́n ṣe fẹ́. Bó ṣe ń dùn ọ́ sí bó ṣe ká ọ lára. Bọ́rọ̀ ayé rẹ̀ ṣe ká ọ lára ni kó ṣe gbà. I want you to pray according to your needs. You can pray any prayer provided you are looking for freedom and you call on the name of the Lord. You raise up your eyes. You may close your eyes, may not close it. Psalm 121, just ask for help from the throne of God Almighty. He sent help to Joshua. Maybe Jesus himself came down.
He saw angel in front of him. Say, who are you? Are you for us or for our enemy? And the angel said, neither. I'm not for you. I'm not from your enemy. But I come to assist you. Màá ríran lọ́wọ́ sẹ́ Ọlọ́run. Màá ríran lọ́wọ́ sẹ́ àwọn ọmọ mi ó ríran lọ́wọ́. Ọ̀nà wo náà fẹ́ gbé gbà? Ọ̀rọ̀ Ọlọ́run yìí náà ni. Ìrànlọ́wọ́ jáde ní wákàtí tó kù yìí. Oh goodness. Olóore tọrọ ẹ ò ní sú. Mo ní yóò jáde. A pè ní Matthew 18 ó lè pè jáde. Ó lóhun kó ohun tó bá pè á pè wá fún ọ. Ohun tó bá kàn pé ò fẹ́ nullify cancel ẹ̀. In Jesus' name, Heavenly Father, we stand on your word that whatever we ask, you will do it. Whatever we command to go, we go. Whatever we command to, we declare to stay, we stay. Lord, we look up unto thee from where our help will come. Send help to us today as you send help to Joshua to defeat Jericho war. Send help to us. Send help to everyone calling upon your name. Send help to everyone calling upon your name. In the name of Jesus. Send help, O Lord. Send help. We run into the secret place of God Almighty. Yahweh. Elroy. Hey. Jehovah Shammah. Oh Lord, our Father, protect us, preserve us, protect us, protect us, protect us. Every weapon of the wicked that are set, let fire catch them. The Egyptians, they set their weaponry, they set it to go and fight the children of God the following morning. And overnight, the children of God, they destroyed them. Father, give us victory, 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 victory on all issues, on debt, on stagnation, on barrenness, on delay. Father, give us victory in Jesus' name. Amen. Amen and hallelujah. Níṣẹ́gun ẹjẹ́ lọ wo ẹ̀kọ́ wa. Number 1. Never predict the Lord. Ọ̀nà rẹ̀ ẹnìkan kó mọ́. Àìsáyà sọ bẹ́ẹ̀. Àwa máa rí ìdí ni. Ó ń pàṣẹ ìjìnlẹ̀ mọ́. Àmọ̀nà Ọlọ́run o. Hello my sister. Àmọ̀nà ẹ má jẹ́ ká assume. Ẹ má jẹ́ predict. Ohun tó sọ ni ká sọ. Even when his action is not favourable or clear to us. Let's wait. Ẹja dúró ká gbà bẹ́ẹ̀. Hallelujah. Ẹja gbà bẹ́ẹ̀. Peter did not know what Jesus was doing. He said, don't wash my feet. No. You are my boss. Jesus said, if I don't wash your feet, you are not one of mine. Agbára mi ò ní sí pẹ̀lú ẹ. Ó ti yapa nìyẹn. Ó ní gbogbo ara mi ní kẹ́ ẹ wẹ̀ o. Jésù ní ẹni tó ti mọ́ tẹ́lẹ̀ ni ọ́. Ò ní ìdí gbogbo ara, ẹsẹ̀ nìkan ni. Àní ṣìrìn. Ẹsẹ̀ ò ní gbé ọwọ́ nú ìwọ ọlọ́ṣà, ìwọ ikú. Lórúkọ Jésù. Ó wẹ̀ wọ́n mọ́. Ó perfect wọn. Jésù wẹ̀ wọ́n mọ́. Ọ̀rọ̀ rẹ̀ náà ló ń wẹ̀ àwa náà mọ́. Ọ̀rọ̀ ẹ̀ ń wẹ̀ wá mọ́ jọ. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Psalm 51 ó ní fewé ìsopù fọ̀ mí èmi ó sì mọ́. Ẹ̀jẹ̀ Jésù sì ń wẹ̀ ni mọ́ ju ewé ìsopù lọ. Number 2, Jesus' disciples. No. Jesus show us, he display one character in this passage that I'm praying. I'm still praying, God help me, God help me. Let me emulate it. What do you ask me what? He washed the feet of his betrayer. Èmi náà ń try o. Àkókò ń lọ ni. Mo lè fún wa ní example bíi mẹ́ta kíákíá.
He washed the feet of Judas Iscariot, his betrayer. Ó mọ̀ pé ẹni tí ó fi òun hàn nìyí. Eléyìí ìkà ẹni búburú tí ó fi òun hàn nìyí. Síbẹ̀ ó tún fọ ẹsẹ̀ rẹ̀. Mélòó wa ló lè ṣe bẹ́ẹ̀? Mélòó wa ló lè ṣe? Mélòó wa ló lè ṣe? Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Tẹni bẹ́gi lójú igi arúwé. Níwọ̀nba ni ká ṣe kókókókókó ọ̀tá mọ́. Ìwọ sáré ara ẹ, kémi sáré ara mi. Kọ́lọ́run handle ọ̀tá. Ìyẹn ni àdúrà. Ìyẹn ni pé ó yá máa gbàdúrà. Ó ní ẹ jẹ́ ọlọ́gbọ́n. Mò ń rán yín lọ sáàrin ìkòkò, ṣùgbọ́n ẹ jẹ́ ọlọ́gbọ́n. Let's face our life. How we will be free. How we will have dominion. How we will subdue. And pray. Leave the enemy to God. Let God handle the enemy. Don't use your own energy, all your resources, all your time on ọ̀tá, enemy. No. God will handle them. Hallelujah. Hey, he will judge them. He said, mine is vengeance. He will take vengeance. But make sure you subdue. Let them do what they are doing. They will fail. They will fail. They will all fail. Tẹni bẹ́gi lójú igi máa rúwé. It's going to be well with us. The wicked will regret being wicked. They will regret. Go and read Micah. He said they will put their hands on their lips and their ears will be deaf. Wọ́n gbọ́ wẹ́n. Etí wọn ó yá. Jẹ́ ká lọ. Hallelujah. Ew. I don't know. No gift is perfect as love. Ẹ̀bùn wo ni ọkọ fẹ́ fún ìyàwó tó lè dàbí ìfẹ́? Tọ́kọ bá ti fẹ́ràn obìnrin yẹn ṣoríire. Gbọ́ràn sọ́kọ lẹ́nu nígbà tó bá yá, wà lọ́kọ ò fẹ́ràn rẹ, gbọ́ràn sọ́kọ lẹ́nu. You have to submit to your husband so that you won't say he doesn't love you. And when he loves you, you have everything. You have all of him. All of him. He can build house for you. He can buy you car. He can do anything for you. And he will always be there for you as security. Whoever touches you, touches his eyes. Yeah? Ew. 1 Corinthians chapter 13. It talks about love. He said love is the highest, is most valuable things. Love than speaking in tongue or prophesying. Love. Ó nífẹ̀ẹ́ ó ju ká máa fèdè fọ̀ ká máa sàsọtẹ́lẹ̀ lọ. Hallelujah. Love is above all. Ìfẹ́ yẹn la máa fi gbèrè. A fi gbèrè lọ́rùn. Àsọtẹ́lẹ̀ àdópin. Ìwòsàn àdópin. Kò sí sickness lọ́rùn o. Kò sẹ́ni tí ó lọ ṣe ìwòsàn lọ́rùn àsì ní wàásù ń bẹ̀. Èrè là ń lọ gbà. Ìfẹ́ yìí dẹ̀ ni. That's why you need to show love so that you will know that you are going to get reward in heaven. Vengeance is for God. Leave it to God. Hallelujah. Leave it to God. You have to tame yourself, control yourself. The way you speak to other people, don't demoralize other people. That is love. That is love. Love will not steal. Love will not clean another person and use his blood. Love will not do that. Love will not cheat. Love will be satisfied. Allow the Spirit to help you. Allow the Spirit to help you. Your own is just to pray.
Anybody who try to attack you, let the Lord handle that person. He will handle them. They will sleep before they reach your place. Wọ́n tó dọ́dọ̀ ẹ, ilẹ̀ ó yọ̀ wọ́n, wọ́n ó ṣubú. Àní wọ́n ó ṣubú, wọn ò ní dìde. Ọfà wo ní dọ́dọ̀ ẹ, ó ní no weapon, kò sóhun èlò ọ̀tá tán lè ṣe tí ó ràn ẹ́. Ẹni tó sọ bẹ́ẹ̀ ó ní wọn ó bójútó ọ̀rọ̀ mi láti múṣẹ. Ó lọ́rọ̀ mi kan kò ní padà sọ́dọ̀ mi lófo. À ń lọ gbàdúrà. Ọlọ́run tó fẹ́ wa dójú ikú. Nísìnyí gan àwa náà ni ọ̀rọ̀ wa ló ń ka lára. Tó bá ró nígbàgbọ́ tó ṣèṣì ṣe ẹsẹ̀ gbé, Jésù ó dìde, yóò ka lára. Nígbà tí wọ́n tó ń sọ̀kúta lu Stephen, Jésù dìde lọ́run, ó dìde dúró, Ọlọ́run ó ṣí ọ̀run, Stephen ó rí olùgbàlẹ̀ tó dúró. Ó ní máa bọ̀ wá sinmi, o ti ṣiṣẹ́, ó gbàdé. Ọjọ́ orí kan náà fi ń gbà á. Ẹ jẹ́ á lọ gbàdúrà, ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ bàbá. Heavenly Father, we shout hallelujah and we say thank you, Father. This message have gone out. Hey, as we are preparing for November, Father, we invite you to join us. We can't do it alone. We need your spirit. Hey, Holy Spirit, dwell richly in us. Give us utterances. Give us revelation. Open our eyes to see what the Father is doing. What is the next step for us? Open our eyes in the name of Jesus. Hey, we want to overcome this carnal. We want to overcome flesh. Help us in the name of Jesus. Help us, O Lord. Help us, O Lord. Help us, O Lord. And I pray for my people as they are going out. Lord, go with them. Let today be successful for each one in the name of Jesus. You will meet good customer. You will meet favor. Favor will wait for you wherever you are going in the name of Jesus. You will come back with testimony. Things will turn around. You will sing a new song in Jesus' name. Amen. Amen. I love you.